Àròjinlẹ̀ òwe Yorùbá. Ẹ kúlé lọ́sẹ̀ yìí, orúkọ mi náà kò yí padà, èmi ni àbúrò yín ọmọ yín Oyewolu Zaccheaus tí gbogbo yín mọ̀ sí Cfrodram. Lórí ètò àròjinlẹ̀ òwe Yorùbá ti ọ̀sẹ̀ yìí, òwe mẹ́ta náà ni mo tún mú wá fún wa. Mo fẹ́ ṣe pápápá bí wọ́n ti ń rárèké ní pápá lọ́sẹ̀ yìí nítorí àkókò wa. Òwe alákọ̀ọ́kọ́ tí mo mú wá fún wa lọ́sẹ̀ yìí a máa wí pé àlejò kì í mọ ìtàn adìyẹ dúdú nínú ìṣàsùn, bẹ́ẹ̀ ni àwọn àgbà sọ. Bẹ́ẹ̀ ni àlejò kì í mọ ìtàn adìyẹ dúdú nínú ìṣàsùn, òun ni òwe alákọ̀ọ́kọ́. Òwe ẹlẹ́ẹ̀kejì wí pé ràkúnmí ru káyá, ewúrẹ́ ń túnra ṣe, àgùntàn á lulẹ̀ bá a bá gbé fún. Bẹ́ẹ̀ ni ràkúnmí ru káyá, ewúrẹ́ ń túnra ṣe, àgùntàn á lulẹ̀ bá a bá gbé fún. Òun ni òwe ẹlẹ́ẹ̀kejì. Òwe ẹlẹ́ẹ̀kẹta tí mo mú wá fún wa sọ wípé ẹdun ò ní yàgbàdo lóko ká délé wá kanra mọ́bejì. Àwọn òwe mẹ́tẹ̀ẹ̀ta tí mo mú wá fún wa lọ́sẹ̀ yìí rèé lórí ètò àròjinlẹ̀ òwe Yorùbá. Kó tó di pé wọ́n máa lọ, ẹ jẹ́ kí n sáré na àwọn òwe mẹ́tẹ̀ẹ̀ta náà sílẹ̀ fún wa lẹ́ẹ̀kan sí i. Òwe alákọ̀ọ́kọ́ wípé àlejò kì í mọ ìtàn adìyẹ dúdú nínú ìṣàsùn, òun ni òwe alákọ̀ọ́kọ́. Òwe ẹlẹ́ẹ̀kejì wípé ràkúnmí ru káyá, ewúrẹ́ ń túnra ṣe, àgùntàn á lulẹ̀ bá a bá gbé fún. Òun ni òwe ẹlẹ́ẹ̀kejì. Òwe ẹlẹ́ẹ̀kẹta wípé ẹdun ò ní yàgbàdo lóko ká délé wá kanra mọ́ ìbejì. Àwọn òwe mẹ́tẹ̀ẹ̀ta tí mo mú wá fún wa lọ́sẹ̀ yìí rèé lórí ètò àròjinlẹ̀ òwe Yorùbá tí ẹ̀ ń wò lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ má jẹ́ á gbàgbé láti tẹ àwọn nǹkan tó yẹ kẹ́ ẹ tẹ̀ láti bá wa dọ̀rẹ́ pọ̀ ní ìkànnì ti ìtàkùn àgbáyé ti Cfrodram tẹlifíṣàn yìí. Mò ń lọ lọ́sẹ̀ yìí o, bí mo ti ń lọ bí mo ti ń bọ̀, ẹ̀yin ni wọ́n máa bá. Ẹ̀yin náà tẹ̀ ń wò mí, ilé àti ọ̀nà yín kò ní di rádaràda. Títí di ọ̀sẹ̀ tó ń bọ̀, mo sọ wípé ẹ máa gbé lálàáfíà. Ó dàbọ̀. Àròjinlẹ̀ òwe Yorùbá.